Ishaya. Alaji Sijula wa to wa fun to je commissioner ni ile ise idase sile ati idanleko ati dagbasoke awon osise ise yi eyi ta wa fun leni o pon dandan fun awon osise wa papa julo awon ti o je akowe ayara bi asa lati le ni imokun imo lati gba imokun imo nitori pe lode oni ojojumo ni okan imo nsun siwaju si top mo wa den so si waju si awon omo ti tones ba Oyo State sise awon na gboro ma sun si waju won gboro sun loju kan na nitori yi pe imo tuntun aye ode oni o fi aye sile yi pe ka wa na o ma sun ka ma sun si waju tori na nko aro awon osise wa awon akowe ayara bi asa leni ki won mu idanleko yi ki won mu ni okukudun o de ri pe ohun ta n se yi o wa fun idagbasoke tara won ki de se fun idagbasoke ti ipinle Oyo yi nikan fun ara won ati fun ipinle Oyo State ati gbogbo eyan ipinle Oyo ka le ri ere ise awujo je to ba di ojo waju Ishaya.